Solo, my
محمد بن عبد الله لينا لو اتون سيك اتون سيك كما لو بني كتو جاو بي اون لو فين لو رجو نينو بو اون ادا اون ادا نبي محمد وعسي الله عن قوس السمان قطب الرباني احمد بن محمد تجان رضي الله عنه لين بعد تواكلهم تاشا صلاة فنبي محمد لو اتون ترى يونو الله با كما سالوبا با بابا وا تو جاري باي ان كان ني وا لوري لا ان كان ني وا سفوا ني بي غوغو ري كو وا تا تالنا اونا ني بابا وا شيخاني احمد التجاني رضي الله عن وارث سيره غوث الثمان كتب الرباني مولانا الشيخ ابراهيم بن عبد الله ياسر رضي الله عنه سيدنا يونو رابا كما مالوري بابا وا شيخ احمد التجاني كما لو بابا بابا وا كاتو جاري باي Awa ole da kore sin
baba to bi ni la ijo ko to si wa ka ijo baba ti wa seun la wa li ma lo bi wa e o le gba wa kuro leyin wa Baba Zalani, ya ni Maulana Sheikh Muhammad al-Awwal. Awwal. Ife wa lo pe gbogbo wa wa bi. Ife to gbe wa wa ina ni gbogbo wa o fi da si eto ikowojo toni. Debi pe ko gbodo yo eni kankan sile. Nipa pe a ti ri awon eyan to se gudu meje ati yaya mefa. Wọ́n wá dọkùnrin mẹ́tàlá. Àwa tá a bá gbọ́ káwa náà ṣe gudu méje àti yàyà mẹ́fà káwa náà dọkùnrin mẹ́tàlá. Torí pé nínú alága tá a ti rí ń bí àti alága tó fún wa ní 20,000 ní jòkó yìí. A sì ti rẹ́ni tó fún wa ní 10,000 wọ́n ti mú débí. Àmọ́ àwọn tá a fẹ́ máa pè yìí torí gbangba àtàbí àti ọjọ́ tó ti lọ ó kọjá kájẹsẹ irú wa gbogbo ẹni tó jòkó ń bílẹ̀ nìyẹn ó ti kọjá ká máa ké pé mọ́ńsálẹ̀ nínú kìrìdù láà. Sọ́rí dẹ́ni hasana. Ó ní gbogbo wa náà láti mọ̀ pé ìyá ọlọ́run lówó kí ní bí ohun tí bí nìjòkó tòní wáàsí náà sì nìjòkó tèmí torí pé gbogbo nǹkan ló lọ́mọ àmọ́ kẹ̀dẹ̀ ò lọ́mọ. Torí bàbá wa rọ́gẹ̀dẹ̀ kápọ̀ mọ ọ̀gẹ̀dẹ̀ ọ̀gẹ̀dẹ̀ náà lọ̀gẹ̀dẹ̀ ó máa jẹ́ náà ni jòkó tòní ọ̀gẹ̀dẹ̀ ò lọ́mọ o. Àìwá lọ́mọ ọ̀gẹ̀dẹ̀ ni ìyá ọlọ́run ní nǹkan náà ni èmi fẹ́ kí tèmi ó rí báyìí o. Ẹ jẹ́ wí tiyín náà. Èmi náà fẹ́ kí tèmi náà ó rí báyìí o. Ọlọ́run ti ó rí bẹ́ẹ̀ fún gbogbo wa. Àmọ́ bàbá ti ń pe gbogbo wa pẹ̀lú tèkó ni o kì í ṣe tọ̀wọ̀. Bàbá tí wọ́n ń pe gbogbo wa ní tèkó olúkálùkù kó máa yọ sí wa lórúkọ bàbá àgbà ní Maulana Sheikh Muhammad al-Awwal. Awwal. Olúkálùkù wa wá bí bó bá ṣe fẹ́ kábà màmá. Torí ọ̀rọ̀ ń bẹ́ ń bẹ̀ yẹn àmọ́jọ́ ti lọ púpọ̀ àmọ́ àwọn àpẹẹrẹ wa tọ̀. Àwọn aláàjì wa Mudassir Situ wọ́n bẹ bí àbí wọ́n bẹ bí wọ́n ti fi 10,000 naira ránṣẹ́ mo fẹ́ wo bá wọn bẹ bí ni ṣé wọ́n sí bí wọ́n fi ránṣẹ́ sí wa ní ẹja sọ pé ìlàlẹ̀ àmàmì. Ìlàlẹ̀ àmàmì ìṣe ọgbọ́. Aláàjì wa Abdulwahab Juma wọ́n bẹ bí ẹgbẹ́ ìrànmọ́lẹ́ àlìjẹ́nà bá ń lọ bẹ́ẹ̀. Ẹ máa sọ pé wẹ́rẹ́ ni ó wọlé dé ooo. Wẹ́rẹ́ ni ó wọlé dé. Wẹ́rẹ́ ni ó wọlé dé ooo. Wẹ́rẹ́ ni ó wọlé dé ooo. Bọ́lá ló bẹ kiri. Àwọn bàbá wa ní ní gbogbo àwa tí a wà ní ọwọ́ ọ̀tún mi. Wọ́n ní kí gbogbo àdìdẹ lẹ́ẹ̀kan náà dojú ọlọ́run. Wọ́n ní kádìdẹ bọ́lọ̀ lẹ́ẹ̀kan náà. Ẹ jáde nílẹ̀ kan náà. Ẹ bá jí ẹni tó bá sùn èèyàn gbọ́dọ̀ sùn lásìkò yìí. Tó. Adọ́pẹ́ fún ọmọ bàbá wa Sheikh Misbahuddin. Tọ́ ọlọ́run kò ṣe àlékún dáadáa yín. Ẹ bá wa ṣe á ní èyí tí ó kọ ní sí. Òun náà ni mention of Tira Ibrahim. Àwọn bàbá tí wọ́n bá wa ṣe eléyìí. Àwọn náà ni Ustaz wa tábìtì ọ̀rọ̀ tí ọ̀rọ̀ ọ̀dárúkọ wọn. Kí náà wàá rò pé wọn lọ ọ̀wọ̀ náà ni wọ́n tábìtì bàdà bàdà lórí àlórí dákọ̀ wọn. Ẹ̀rọ Ustaz Fọ́dí Sọ́yìnbù Musawiya ti Lutfi
أستاذ عبد اللطيف زبير. الله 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 صلى الله عليه وسلم صلى الله عليه وسلم صلى الله عليه وسلم صلى الله عليه وسلم أجت الله أبا شيخ الإسلام تفادي ونسيبوكنا نكالي أبا شيخ الإسلام ونجو نجاكي كاويسي أسكو لكنا السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. كانك يسيب أجوت الله أبايس ما كتيرا أبايس ما رويتيرا أما جوت الله ونفلق عزني ديك المقام الداعي إلى الحسن سي أجوبات الله باي nto ye ko se bi opa ba o wa pa ku ama ma wa ma dale eyi je challenge ku gbo awa ti ajo ma ke o latori mi ati awa mukadda ati awa khalifa ojo na wa igba ka mura si ke o ka lo le jo ka ke tara ma ke labo kore ni ti o ba se tira bo ba ma ke u da da to yaranti o le se tira kura ati o san benkale ati o ka to yo tin je ko mo ku fun o awa igogo tin se le ndi la toro imani ara ka ka wa pe te su ba la la e te ja do do afo ni mo ko mo ba la wa da o ni wa kam le hiyati talat ala shakl wa kam le hiyati طالت على شكل الجهلة وما تاتها إلا الجباوة والعداوة ماتو أقول أبالي بنكالي أكبكي للي أمام بابا مديرو ولكل جاء إفادة تم ولفان فاني ببوا ولمر أقول ما قوما ori melo ni awon arugba tori sara bi brush alago ngba ta wa bere si ni tu gbogbo awon arugba yi ko si nkan kan ta ba nbe ju e makelo ati ise toge ati fagidi ma wi ti o si nu tira ele ni o ja mura si kewu ka ke tara ba se o si se fa ile le amame masha allah lọ́dọọdún gbogbo nǹkan máa dá sí ẹ wàá rí tura ti agbẹ́dárì obìnrin tẹ́ ẹ jẹ́ píríntẹ̀ yìí tẹ́ ẹ tẹ nǹkan ẹ máa tí nǹkan wí á wàá pe èèyàn mẹ́rin lọ́kùnrin àbí mẹ́rin lóbìnrin tí wọ́n lọ́ ń ṣe ẹ̀ àwọn àyókù á wàá júlẹ̀ fún wa ẹni àkọ́kọ́ bàbá wa aláwàmí má lọ ọ́fíìsì tèmi lọ wá ẹ sáàdúró bàbá wa alhaji abdulwahab juma ẹdàkùn ẹdẹkárì yín yóò dáa fún yín sẹẹdí ẹyọ kaná ni fún yín èmi wà á fún yín ní mẹwàá ní mẹwàá tí a bá wá fún yín ẹ wà sọ mẹwàá náà tí ó pọ ẹ wà á mú méjì lọ lé ṣé wàá rí méjì ọyọkù ẹ wà á fi ránṣẹ sí mi á wà á kó fún asáwì kan ó pè fún ọmọ kéwú ẹka mẹwàá wá sẹwárí tí làbẹ wá dé fún yín ẹmọ yìí tí ó wéé ọyá ọyá méjì lẹ kú lọlé mẹjọ yókù ọyá ẹ kò fún ọ ẹgbẹnu tí lèyí ọyá dáhùn ẹpẹlú kẹjì ẹpẹlú kẹjì. Bàbá wa dọ́kítọ̀ bọ́lá rẹ̀ wọn abolórí àwọn ọ̀dà bàbá ni ẹsẹ̀ tẹ́lẹ̀ mẹ́wàá ẹ̀yìn tí ẹ kú oríire ìmọ̀lẹ̀ ń dàpọ̀ mọ́mọ́lẹ̀ ẹnu ẹ̀sìn báyọ̀lẹ̀ àmà bí lọ́dọ̀ wọn onílé làwọn
2,500 naira abi lo ni wala pe o olo ni jo je bi si o 2,500 taye abdul jalil awon tan ke o sauri hamed lo ifun won awon tan ke u mahanisi awon tan ke u baba en to ba ka wa fun to ni we baba pelu pelu mi alhaji wa ali o musa awon ẹyin dẹ̀ lápò àmọ́ yín bàbá ni ó yá má jò kọjá mẹ́wàá yẹn o ó yá yá lọ ẹ má ṣe meeting 2-5 èlò yéṣẹ́ aláàjì ẹ fi promise gba lẹ́sẹ̀ kí n bá promise ẹ. Okay, alhaji wa doctor wa abolare wa wala wa fun ani 5000 naira. Awa fun ani 1000. Je wo. Awa ni ma ko de. Alhaji. Tera ba lu mi tun ka. Awa ni awo baba. So, Ibrahim. Ati wa Allah Abraham. Baba wa sise. Wọ́n ní torí ọ̀pọ̀lọpọ̀ tí a tún fẹ́ lọ sókè ọlọ́la wọ́n ní ọkọ̀ máa ta ní 50 naira àmọ́ ọ̀sán máa tẹ̀lé alọ́ndẹ́ naira máa gbà owó mọ́gbó padà mọ́. Wọ́n júlẹ̀ ní 50 naira kọ́mọ́sán aláìrẹ́ ni tí ó ní owó náà tí ó ní síra náà lọ́wọ́ 50 naira. Ọlọ́ndẹ́ ẹ̀kún ṣàánú àwa kó má wọ̀ wá ní kọ́ sínú. Ọlọ́dá kún ṣàánú àwa kó má wọ́ wá nira torí pé bá fẹ́ lábẹ́ jù níbi ọkọ̀ lẹ́rọ ìdààmú bá pa wá lápájọ. Jàmọ́ ẹ̀yà àfà táfà kankan ò ní ìyàrá lélẹ́rí pé mo kọ́ ń ké o àbẹ́mi mo gbabi báyìí fún èmi mo tọyọ báyìí fún tó sì ń ṣe tíra lékè ọdún mẹ́wàá sẹ́yìn allah akbar. Gbogbo wa náà ni a wà tí a pè síbẹ̀ àbọ̀ ní wa ọlọ́run dé mi lè wá o ṣàdúrà rẹ̀ sì nítorí ọlọ́wọ̀ kàdúrà. Àwọn náà ni wọ́n fún wa ní oúnjẹ alàlìsì káàmù nísìnyí àṣeyíh muhammadu ali muhammadu ni awọ. Allah taala ali ali yẹn. Ẹ jẹ́ kí a pariwo àwálù. Àwálù. Ẹ̀wù yìí lọ́nà báyìí kí n gbọ́ dáadáa. Àwálù. Ẹ̀yin náà ẹ̀wù kí n gbọ́ dáadáa. Àwálù. Kí àwọn ṣéwò tó dé, á di àbá Sheikh Al-Bayan 1,000. Ìlàlẹ̀ àmà. Àlefà Abdul-Wajud. 500. Sheikh Mudassir Abdul-Wajud 500. Sheikh Mudassir. Ó yà gbogbo wa náà lẹ́ẹ̀kan náà káàkiri. Sheikh Misbah. 500 naira. Àlefà Zikirullah. Àlefà Lukman. Bàbá wa Ìmáwù. Mọ́lídìí ẹ̀kọ́ palẹ̀ wọn. Bàbá wa ní tirẹ̀ náà sọ bàbá Sheikh Bayan.
الله أكبر. صلى الله عليه وسلم. صلى الله عليه وسلم. صلى الله عليه وسلم. من يقص البقايا خير الورى شرفا. آمين. والله حافظه من كل منتكب. آمين. ومن تكن